abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba hey emi awon woli the spirit of the prophet agbara ni Israel power in Israel akoko na de time has come ane wakati yanu I mean the miracle hour akoko to ni agbara the most powerful time akoko ti yanu ma nsele the time miracle always occur ala koko na to de I say the time has come again oluwa eyin la pe lord you are what I'm calling tore yin gangan ni je yanu because you are not bearing miracle iye awon to ba de gbagbo as many that believes ni won ma ri yanu they will obtain their own miracle oluwa mo nbe ninu awon to gbagbo God I am in those that believe in you awon ta gba yin gbo apo and many that believe in you we are so much goro eyan ni re ti yanu want you to in coming Oluwa Lord enyi da where are you mo fe ri yin I want to see you mo fe ri farahan yin I want to see your manifestation ni gbogbo ibi ti a ba ti gbo ohun mi ni gbogbo agbaye under my voice Oluwa Lord mo fe te lo farahan be I want you to go and manifest there e fi oruko yin han fun won manifest your name there e fi iyanu yin han fun won manifest your miracle e je ku won mo pe eyin ni Olorun let them know that you are the Lord gbogbo en ti reti iyanu e so and those expecting miracle say ni oruko Jesus in the mighty name of Jesus yes, by iyanu re receive your miracle iyanu Olorun wa iyanu Olorun wa iyanu Olorun wa Olorun wa ye raye iyanu Olorun wa iyanu Olorun wa iyanu Olorun wa iyanu Olorun wa Yanu. That is called miracle. Iranse yi ma reti re. These people are expecting you. Won ma reti re. They are expecting you. Won ma reti re. They are expecting you. Oluwa. Lord. Ireti pipe a ma mu ni sako. Opo Christiani to gbona lo ti re wesi. Tete ma bo. Olorun wa. Tete de. Oluwa tete de. Tete de o. Oluwa dakun. Olorun. Lord. Iranse ireti re. These people are expecting you. Emi o mo nkan ti iranse ireti re. I don't know what this man is expecting from. Mi o wa mo ri iyanu gangan ti ireti. And I don't know the miracle we are expecting. Amo ti ireti ti pẹtipẹ. But he's expecting a long time. Akoko to. But time has come. Won ti connect mo woli won. They have connected to their prophet. Woli ti iworan si won. The prophet I sent to them. Won ti connect. They are connected. Igbagbo won mu so so. And their faith is so strong. Oluwa. Oh Lord. E fi iyanu igbe mo. Man, that's a miracle in your life. Ragaga wo de make rasta. If you believe, the time has come. Akoko iyanu re to woran. Akoko iyanu re to time of miracle has come. Mi o mo ti di olowo. I don't know what to do. Amo Jesus ti de sebe re. Jesus has come to you. Oni se iyanu ti de. The miracle has come. Mo gbagbe pe. Don't forget that. Bo se nso re kiri pa won ni na. Papa ni ojo isemi. Most especially in Sunday. I pray awon ti aye won bend. A lot of people lives are bent. Ti eyin won te bayi. And their backs are bent. Sugba Jesus ri won. But Jesus saw them. Fọwọ́ kan. And he touched them. Ni ojo isemi. That day of Sunday. Won de gba iyanu. And they received their miracle. Mi ma iyanu ti won fe gan. I don't know the miracle you are expecting. Ni ojo isemi. I don't know. E gbọ́ ni. Listen. Bíbélì wípé. Bible says. Ni asalẹ. In the night. Ni igba ti orun wọ. When the sun is going. Ni asalẹ. In the night. Ni igba ti orun wọ. When the sun is going. Oniruuru aisan. Different kind of sickness. Oniruuru isoro. Different kind of ailments. Oniruuru wahala. Different kind of problem. Oniruuru ogun. Different kind of battles. Oniruuru idojukọ. Different kind of simulations. Ni wọn kó wá sọ́dọ̀ Jesus. Brought to Jesus. Ẹ máa gbọ́ mi dada. Listen very well. Bíbélì wípé. The Bible says. Gbogbo wọn de fi ayọ̀ padà sílé wọn. And they went back home with joy. Gbogbo àwọn tí ń gbọ́ mi yìí. Just hearing me. Ẹ ti kéré fọlọ́run láti ṣe ìyanu. You are too mighty for God to be able to. Wọ́n kéré kéré fọlọ́run. You are too mighty. Ẹ̀yin mélòó ni. How many of you. Torí pé Jésù ti wà lọ́dọ̀ rẹ. Jesus is right beside you. Sọ pé Jésù wà níbí. Jesus wa bi Isia. Owa Jesus wa bi Isia. Owa Jesus wa bi Isia. Jesus wa bi Owa. Se wo soro ni Owa Jesus wa bi Owa so nbe
Land of reality ti olujo wa ni Gbaremu Idiobi airport area ni ilu Ibadan. O si ya e ma bo ka jo pade o ni ebute yi ojo 2021. O tun ti ya akanse ipade adura leyin ti baba se bi oba ti jo dani de. 3-in-1 special program ni pade adura lagbara nla yi o. Ebute yi yanju ipade adura se bi oba. Ipade bedside 1-2-3. Ipade meteta yo gbodo se ogun aye re ti. Wala ina oro ma so kale ju oba re run. A ma da ogun aye re pada. Ija pada ogun la kore ipade adura ye o. O ma bere lojo Monday September 27. Titi wa Sunday October 3 odun yi. Odidi ojo meje gba ko ni. Ni se bi oba headquarters, se bi oba bus stop. Dare mi jo bi airport area Ibadan. Irun se Olorun alaye. Apostle Dr. Samuel Mustafa Baba se bi oba. Atopolopo eku ati ruju Olorun lo ma wa nbe. Ebute yiyanju gbogbo isoro aye re re. Iwo na ma bo jajo pade nibe. Jesus Oluwa. Hey, hey. Ayesi nbe nile adagun tan e wa rugola pe o pe ma bo wale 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 le se se ye e wa rugola pe o pe ma bo loruko oluwa in the name of the Lord. Jesus no reti re o. Jesus is expecting you. O reti re. He's expecting you. O reti re. He's expecting you. Iwo ne ko mura. You be prepared. Toro ti de ba olale. He has come to visit you. Don't forget that. Iwo e fi han wi pe. Jesus says, mo bu oni enu nle. I stand by the doorpost. Mo sin kale. And I'm knocking. Won kale. I am knocking. Won kale. I am knocking. Daddy, to o so fun pe to o ba wa gbo ohun. Hear my voice. To ba gbo ohun. If you can hear my voice. Ko wa sile ko kan re. I open your heart. Won wole. I will come in and I will eat with you and you will live. You are just want to eat tonight. You want to eat dinner tonight. You want to eat together tonight. Jesus has come. Ojo ti awon omo e ti jo nje ale Oluwa ti won ti para ati eje Jesus the flesh and blood. Ojo ni ta won ti yi pada. That day their story changed. Olorun ti de bayi. Jesus has come to your life. O fe yi tare pada pata pata. He wants to change your story completely. O fe dabra laye. He wants to do wonders in your life. Na wa gba o fe fi yi o pe o me o fe so fo pe ko se no one so se tan alu re o ma ran mi si o ma ni mi o sere o I am not joking o gba o ho e mi o my brother no be say dem say go call me o de wo pe so pe o no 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 be say dem say go call you I heard the voice o gbo kedere o du la fi mi I heard the voice o gbo kedere so e ran say me in me I am fara o ni se go when I hear his voice only most lord of at je se fu o give me the mo gbagbo I don't know to believe mo ba gbagbo if you believe ali yanu to won re ti yen o ya gba loruko Jesus be it mo se program we just I was having the program some other time oni wa ni we ran se mi God said my son program to mba lo this ongoing program mo ba tin ti joda ni de o wa gbe ipade la kakale put a big o wa pe oruko re ni call it ebute yin the land of solution ebute yin yanju junction of solution mo you will see that ipade ebute yin yanju meeting of blood of solution and the teacher program yari and we have some company odun me dogun sey about 15 years back ilore mo wa njona I was in ilore there ilore mo wa njona I was right nigo ti mo gbo ohun yen won pe adugbo na ni oko erin they call out ibe ni mo denjo yen I got that place won lo se ipade God say go and have a program pe o kore ni ebute yin yanju call it the land of solution and the sharing odun me tanga na for good 3 days yen ti pe odun me dogun sey about 15 years back but now bye mo tun gbo pe iranse ani my side
lọjọ dani bo ba tin do ja ipade lakakale create a big brother pe uruko re ne ebute eye yanju of solution mo wa lo wo bi baby and I went my bible ebi to ti sele where is apple mo wa ri wi pe and I saw that beyo ba de ebute eye yanju e get your land and peace akaka de debe you will go there with story akaka akaka ni with action so aye o fe ko de bi to e ti yanju don't want to go to where you have no solution don't let pidin yan owo anything they can do that you so bad. I am here. I want to travel out. What they make attempt? And they make an attempt. One lost it because they got passport. And they went where they going to obtain their passport. What they not bear? And they went there. And when bringing immigration, when they phone one passport, give me their visa. Then that immigration approve passport phone. After their passport, what they got passport? And they took their passport. What they sango? And they paid. What they come back? And they left there. What to law? They went. What officer fees? They paid for a service. Never. They want after doing all this. That's it. What after doing all this. What to law? They went. What for day? Took a day. The embassy. And the embassy. What the phone? And they gave it to them. What the day? Why you consular? Go to the consular. Consular no one from this. And not denied them. Mama, pali the father. Go back with your passport. And the father said, and we go back. What make a tent? They make a tent. What for travel? To travel out. So bam. They put in your duty. They land us. We are there. They be allowed to get there. I yellow one. You are up. Pull up on your. I may be. I want to go pay. They not put a phone. All your time, woman, like you. You have to realize. What they make a tent? And they make a tent. What they pay a wo? To have marriage. That's only so. Oh, yeah, we have paid down it. Yeah, what about that? You know, I want to go so far. But how about it? Baby, we tell you, go on, you can do. Wahala de de there will be problem. E me na te lo yo. So we can see. Want to jawale. When to come down. At one my one eh. And you be to look for one. Be o bi mo ne. They want to be part of. Ko e ko yanju me. They want to be charged. Awon ni lo ati mu ra. Agba kaka. With the power and action together. E de ba orun da fagbara wo. Awon to ba lagbara. Those have power. Awon lo fagbara agba. They take it by force. E Matthew. Matthew. Ori kokala. Chapter 11. Ese kejila. Verse 12. Lo fi die mu ne. Establish it. So to ba fe de be mu te yanju. If you get your solution. You must get the right power. If you don't have power, to get there. No matter be any time you look and see that thing yourself. Somebody tell my voice. If you do have the solution, oh my God, you will get there. You just stay. Gardi bado geri, garaga madu, mazuka. Hey, yamara, yelanda. What do I be with? I start. Go sort telephone. I fight for a lot of people. Me waba wambe. If you are more there, go sit back, boy. You believe? Me so I sort telephone. I start. If you do have the solution, oh my God, you will get there. Oh my God, you will get there. Lord, Lord, I am alive. I pray. Let all your way at home come. Because of people yelling. Hey, put your hand here. Lord, Lord, call you. In the name of Jesus. Lord, I'm on one day. Lord, take care. Don't forget that. Don't suffer. I told you. Jesus is one of the rest. Jesus is beside you. He was full of arrow. Be yourself. All the different arrow is up. I have confessed. Jesus is one of the rest. Jesus is beside you. As I'm talking to you. When you say the one that will do it, he stand beside you. You want to make your back on that journey? Jesus is one of the rest. Right beside you. And he will take you there. Yeah. I don't know what you but have in the contract. You are pursuing the contract. But you couldn't get it. Oh, promise, yeah. Your husband promised and you. Fail, yeah. And he failed oh, you. Not your husband. Oh, there is all type of question. Now, who is the other man? Two of you need to be there. And get you a lot of people. You want to know what you are? He's right beside you. He's right beside you. What can Bashibi do? I am in the studio right now. Manifest you. I cannot do anything. Jesus is and there. And you have sent me to you. Mine is to speak. Call them. And you and I'm not telling you. Follow him. That day. I'm you. And there's so many angels. I'm not telling you. Angeli gaju eniyan lo won se gbele won de di alagbara ere ajo won ya jubi ti eniyan lo awon okiri be se re ere ajo won ma ya won ya to se eniyan won ni iye lapa ere so iye ti won yato si iye awon alagbara wa ja won ma fi re ti o iru iye yen ko iye ti won stand won stand on order bi e ba mo pe iye ni so bi mo te ri angeli o je ki mo ba angeli se ri maybe no, they are different from human beings. They are big and giant. What they
tàbí òmìnira ńlá. So but wọ́n yára. But they are very fast. Wọ́n yára gan. Very fast. Wọ́n yára gan. They are very fast. Àwọn angẹ́lì yìí. These angels. Ni Ọlọ́run ń lò. God this is. Fún àwọn nǹkan tí à ń gbọ́ yìí. For what we are hearing. Ẹnìkan sọ testimony. Yes, I want to share testimony. Ẹnìkan sọ testimony. Ẹnìkan sọ testimony. Bàbá sì bí ọba àmọ́ nǹkan kan. Àwọn angẹ́lì yẹn. The angels. Ọlọ́run fi síbẹ̀. God has done. So àwọn wòlíì kan wà. Prophets. Ta fún ni àwọn angẹ́lì. Giving these angels to. Láti ṣiṣẹ́ ìránṣẹ́. To do this ministry. Àwọn angẹ́lì wọ̀nyí. These angels. Ni Ọlọ́run máa ń lò. God uses. Ẹ wá gbọ́ mi. Gbogbo ẹni gbọ́. Ẹsàmì tó pọ̀. Ṣé èmi ni kúlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni agbára. That's bad. Wọ́n sọ fún ọba ìpẹ́. Láti òní yìí. From today. Angẹ́lì Ọlọ́run. Angel of God. Wọ́n ran sí ọ. I send you. Láti bẹ̀ owó. To visit you. Láti máa bọ́ ọrìn rìn àjò. To embark to the journey. Angẹ́lì máa bẹ̀ owó. Angel will visit you. Rangode Bazongo. Angẹ́lì ọrùn. The angel of God. Wọ́n máa bẹ̀ owó. Visit you. Jésù mbẹ́lẹ́ bẹ̀rẹ̀. Angẹ́lì mbẹ́lẹ́ bẹ̀rẹ̀. Jẹ́kẹ́ ọkọ rẹ kọ́ balẹ̀. I don't down. Answer me. Say it, Sonny. Is it sickness? Say it, no one. Is it black? I don't know. Oh, you don't have riches. I lay you. Oh, you don't have people. Tell me, Sonny. What is your problem? What is delaying you? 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 What is ẹsẹ̀ kẹjọ ẹ mú bẹ̀yẹ ẹ mú jáde ẹ kàkàgbọ́ kí ló wí. Nígbà tí a sì fi agbára káká kọjá rẹ̀. Mo sọ fún ọ tẹ́lẹ̀ pé àjọ́jú bìbọ́. Agbára káká. By arching. Lèèyàn fi ń dé èbúté yanjú. Mo ti dẹ́ra padà èbúté yìí yanjú. Mo ti dẹ́ra padà èbúté yìí yanjú. Àṣẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo kàn ń tàràkàlà sọ́ni. Lorúkọ Jésù gbogbo mi débi tó mi wà o. Mo ti dẹ́ra padà èbúté yíyanjú. Ọjọ́ tó ọba dèjé èbúté yíyanjú rẹ̀. Then you get your last solution. Gbogbo rẹ̀ akàn mi. Your root will come further. Ọjọ́ yẹn ni tẹ̀rẹ̀ máa yí padà. That day your story will change. Ó ní agbára kákà. Aṣí wọn fi débẹ̀. We got there. Yes. Àwàdé ibi tí à ń pè ní èbúté yíyanjú. A gbé ibi tí à ń pè ní èbúté yíyanjú. We got to a place which is called fearable. Olúwa ló sọ fún mi. Don't hold me. Láìpàdé ńlá lẹ̀. Great a big bill. Bẹ́ẹ̀ èbúté yíyanjú. Call in the land. Ọ̀la ni ó bẹ̀rẹ̀ o. It starts tomorrow. Mọ́mí ọ̀la ni ó bẹ̀rẹ̀. Mọ́mí is gonna start tomorrow. Daddy ọ̀la ni ó bẹ̀rẹ̀. Daddy you start tomorrow. Bẹ́ẹ̀ ni ọ̀la ni. It's tomorrow. Láàárọ̀ kùtùkùtù. Very early. Aago méje. Mẹ́wàá àbọ̀ láti olófẹ́. That we share the grace. Wàá lè padà síbi iṣẹ́ rẹ̀. Go back to your dwelling. A máa ṣe nǹkan wọ̀nyí kankan. We go do this thing very fast. Ní ọ̀la. Tomorrow. Ó máa ní agbára. It's very powerful. Ebere kẹnu da. Kaboli bi. Lele mado gaba. Ọ̀gọ̀gọ̀ wa. Ọ̀rọ̀ bi ní àjà ló ká bá. Louda. Tẹ́wọ̀ àdàbà. Rima. Mo wí lórúkọ olú wa. I send the word. Ọ̀rọ̀ ẹ máa yanjú. We have solution. Ibo láti ṣe gan. Yeah, ẹ kọta sí ni o. At our headquarters. Ẹ kọta sí ni o. At our headquarters. Ní ìlú Ìbàdàn. Ìbàdàn city. Wọ́n máa ní agbára. It's powerful. Ayọ̀ a ní agbára. It's powerful. Mo retí rẹ̀. I am expecting. Yájọ pàdé. Bless me. Ajọ gbàdúrà. We are going to pray together. Àfihàn iná ara ni náà. Let fire come to fire. Aago mẹ́rin ló bẹ̀rẹ̀. When is it going to start? Aago méje. 7 o'clock. Àbọ̀là ó bẹ̀rẹ̀. 7:30. Aago mẹ́wàá àbọ̀. By 10:30. Wọ́n ti parí. We program is starting. Àwọn àmì bẹ̀ Monday. We will be there on Monday. On Tuesday. On Tuesday. Adé máa ṣọ́. Àwọn ọjọ́ méje gbà kó. For 7 good days. Ọjọ́ wo ló máa parí? When is it going to finish? Ọjọ́ Sunday. On Sunday to come to an end. Àwọn bọ́ sí ànátí sábì. Bẹ́ẹ̀ni àgàràgàbọ̀. Kalaba. Ọ̀rẹ́ abánujàró. Agbára kaka ni. Is it powerful? Ọmọ gbogbo easy lati lọ program. It's not easy to go to program. Kò yí sí. It's not easy to go to program. To go to program. Ìwọ lọ di àwòrè. You empower yourself. Báwo mo pe mo láti débẹ̀. I say I must go there. Mo máa débẹ̀. I must get there. Máa débẹ̀. I must get there. Máa débẹ̀. I must get there. Ó máa ní agbára. It will be powerful. Èmi sọ̀rọ̀ bí wòlíì. I speak as prophet. Bí ìwọ bá gbà. If you believe. Lórúkọ Jésù. Báyà wọnú ògo rẹ̀. Don't see your glory. Bí ọwọ́ sí àtàlẹ́ Olúwa wa Jesus. Jerusalem, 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 Jerusalem,
believers. Mo gbadura fun mo gbo eda to gbagbo. I pray everyone that has believed. Don't let wo mi. And watching me live. Lord Jesus. In the name of Jesus. Ibi kiniso tin gba mi. Yeah, you are hearing me. And you're watching me live. To ba le rafani. That is sami ajo. Lord Jesus. In the name of Jesus. Ibi cha ye we are what has declared to you. Before we pass through there. O ma ra nu gba. We have dead mercy. Lord Jesus Christ agbara wa. Jesus mighty name. Oni lai le mi koja. Kaye mi ko le roju lai le mi koja kaye mi ko ni tuma oba to ni le wa lai le mi koja oba to ni le wa lai le mi koja oya o lai le mi koja kaye mi ko le roju in the name of Jesus. God will take it to your life of future. My God. Take me to my land of solution. Back to my land of refuge. Take me to my land of solution. Pray the Lord Jesus. Pray the Lord Jesus. Your land of fresh meat has not got to be blessed. If you see, I hear, and you the land where it's going to get to the is yet to be one. Maybe you are in Lagos. Oh, no, for lie, yeah, they're for just pass. Oh, party war. Oh, no, but I said, yeah, about mommy, there, who tell you, you do this. Oh, my guess. Oh, my guess. Oh, my guess. And me, if you believe I can say amen, I pray for everybody. You know what's all over me. You're in your car. You're in your house. You're wherever you are. In the name of Jesus. God will pass your life. That's it. We'll leave you here. If you can say something better, why jump in the heart? My mother and daddy and sister. Don't come in here. You're in your car. In your car. In the name of Jesus. In the name of Jesus. Don't come in here. Don't take it there. Amen. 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 Agbara ti mo nilo ti ma fi bori ota mi gida isegun ti mo nilo ti ma fi boju ota mi je. Hey, emi awon woli. The spirit of the prophets. Agbara Israel. Our in Israel. Oluwa mo gbadura. Lord, I pray. Mo gbe ni ba gbo mi. As many hearing me. Eyin na ni kesa mi. You just say amen. Anu lati orun wa. Mass from heaven. Anu lati oke wa. Mass from the throne. Ko sokale sori re. Come down to your life. Itere ma yi pada. Your story will change. O ma ni testimony. You have testimony. Wa de ma dara fun. And shall be well with you. Wara anu gba. You obtain mercy. Yesu. Oluwa wa. In Jesus mighty name. Now, loruko Oluwa. In the name of the Lord. I prophesy to your life. Orore ma dayo. You will make it in Jesus' name. So ro ni awon kan to nle pa. Some things you are after. Emi o le se. I cannot do it. Sugbon mo gbagbo na Olorun. I believe in God. To da aye. That grace in heaven and earth. Pe o le se. He can do it. O de ma se. And he will do it. Bible says. Pelu eniyan. For woman being. O le soro se. It can be impossible. Pelu oko re. With your husband. O le soro se. It can be impossible. Pelu iyawo re. With your wife. O le soro se. It can be impossible. Pelu omo re. With your children. O le soro se. It can be impossible. Pelu with your parents, it's impossible. But doctor, with your doctor, it's impossible. To go for Allah, but for God, pelu Allah, with God, all things are possible for those that believe. Mo ma daju pe, I know for sure. Igbagbo emi ati iwo, the faith of you and I, toba ti papo. If it's coming, iri apon iri, oro de ma se se lo ko je. O de ma dara fun. Igbagbo, don't forget to alagbara ba. Tomorrow I go to this. Agbo meji abo. 7:30. The program ti ma bere. Program will start. Headquarters.
headquarters Mustafa Solomon Moses lo ma gbe jade the first bank loruko Jesus aye re ma your life will manifest in Jesus name and shall be well with you. Your glory will manifest era wore ma your star will shine and you have obtained mercy. Emi wa gbadura I now pray for you. Mo to ba lo bi apere every symbol of faith in your hands I sanctify them and your mantle at you work them for and yourself emi lo gbe kale or you are holding water or a particular file passport to any or to ba ti gbagbo everything you believe o gbe si benye you bring the people of the world Let it be.